tí mo fẹ́ máa mú wá sí etí ìgbọ̀yín lónìí òun náà ni àwọn òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá tó jẹ́ wípé bẹ́ẹ̀ bá ń wò wọ́n lójú níṣe ni wọ́n kéré ju ọjọ́ orí wọn lọ téèyàn tẹ̀ lè mọ̀ wípé wọ́n ti tó iye ọdún tí wọ́n jẹ́ gangan tẹ́pẹ́tẹ́ bá ń wò wọ́n níṣe ni wọ́n ṣáà ń dán sí lójú tí ẹ ò tẹ̀ lè mọ̀ pé wọ́n ti lọ́jọ́ lórí rárá. Ẹni àkọ́kọ́ tí mo fẹ́ máa dárúkọ òun náà ni Liz da Silva tí gbogbo wa mọ̀ gẹ́gẹ́ bí arẹwà obìnrin ní inú iléeṣẹ́ òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá. Ẹ sì mọ̀ gẹ́gẹ́ bí ó ṣe máa ń fi takuntakun àti tọkàntọkàn ṣe gbogbo àwọn eré tó ń ṣe. A bí ní ọjọ́ 10 oṣù karùn-ún ọdún 1980. Ó jẹ́ ọmọ ìlú Togo ṣùgbọ́n wọ́n tọ́ dàgbà ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó jẹ́ ọmọ ọdún 17 tí ó ń lọ sí 52 ṣùgbọ́n ṣe mọ̀ wípé ọmọ oṣù karùn-ún ni kò tíì pé tán. Òun náà ni Liz da Silva. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, ó jẹ́ arẹwà ènìyàn. Tẹ́ bá sì ń wò lójú ẹ ti rò pé bóyá bí ọmọ 20 ọdún ó lé díẹ̀ ni, ṣùgbọ́n ẹwà tí Ọlọ́run fún òun náà ni ó jẹ́ kó máa dán bẹ́ẹ̀. Ẹlòmíràn tí mo tún fẹ́ dárúkọ òun náà ni ẹni tí gbogbo wa mọ̀ dáadáa bí ẹni mowó, Ibrahim Chatta tó jẹ́ ẹni takuntakun ní inú iléeṣẹ́ ìṣeré orí ìtàgé ilẹ̀ Yorùbá tí kò sì ṣe fọwọ́rọ́ sẹ́yìn láàrin àwọn òṣèré yìí. Òun náà ni mò ń mú wá sí etí ìgbọ̀yín. A bí ní ọjọ́ 13 oṣù kẹwàá ọdún 1970. Bẹ́yìn gan bá ti rí Ibrahim Chatta ẹ rò wípé pé bóyá bí ọmọ 30 ọdún kan ni, wípé ó kéré lójú, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá gbọ́ ọjọ́ orí rẹ̀ ẹ̀yin náà mọ̀ pé nǹkan kì í síbẹ̀, nǹkan kì í sí ẹsẹ̀ ràgó, ó ti lọ́jọ́ lórí, ṣùgbọ́n ẹwà tí Elédùà fún òun ni ó jẹ́ kó dàbí wípé ó kéré lójú. Ó jẹ́ ọmọ tápà léǹpé ìyẹn ti ẹ̀yà Núpé, ṣùgbọ́n ìpínlẹ̀ Kwara òun ni wọ́n ti tọ́ dàgbà. Ó jẹ́ ọmọ ọdún 45. Ìyẹn ni Ibrahim Chatta jẹ́ ní ọdún tí a wà yìí, ṣùgbọ́n nígbà tí ó bá fi tó oṣù kẹwàá òun ni yóò ṣe ayẹyẹ ọdún mẹ́rìndínlọ́gọ́ta, ìyẹn tí à ń pè ní 56. Ẹlòmíràn tí mo tún fẹ́ máa mẹ́nubà òun náà ni Bímbọ́ Ọ̀ṣìn tí gbogbo wa mọ̀ dáradára bí ẹni mowó. Ó jẹ́ ìyá láwùjọ àwọn òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá. Ó jẹ́ ọmọ bíbí ìlú Oǹdó tí a bí ní ọjọ́ 24 oṣù keje ọdún 1971. Lélẹ̀ tó já sí wípé bí a ṣe sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ó jẹ́ ọmọ ọdún 54. Tí yóò ṣe ayẹyẹ ọjọ́ ìbí ọdún 45 nìyẹn ní inú oṣù keje oṣù July eléyìí tí ó ń bọ̀ lọ́nà yìí. Òun ni, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ń wo Bímbọ́ Ọ̀ṣìn lójú ẹ ò tiẹ̀ lè mọ̀ wípé ọjọ́ orí rẹ̀ ti tó bẹ́yẹn, nítorí wípé ó jẹ́ arẹwà ènìyàn àti ẹni tí ó ṣe ìtọ́jú ara rẹ̀ dáadáa tí ẹ ò tiẹ̀ lè mọ̀ wípé ó ti dàgbà tó bí ó ṣe dàgbà tó yẹn. Ẹlòmíràn tí mo tún fẹ́ máa mú wá sí etí ìgbọ̀yín òun náà ni Múyìwá Adémọ́lá tí gbogbo àwọn ènìyàn mọ̀ sí authentic. Múyìwá ó jẹ́ ẹni takuntakun, ẹni pàtàkì láàrin àwọn òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá tí àwọn èèyàn kò tiẹ̀ lè fọwọ́rọ́ sẹ́yìn. Ó jẹ́ ẹni tí gbogbo àwọn ènìyàn fẹ́, tí wọ́n fẹ́ máa ń rí lórí amóhùnmáwòrán wọn, tí wọ́n fẹ́ lórí ìtàgé, nítorí pé àwọn eré rẹ̀ gbogbo níṣe ni ó máa ń kọ́ni lọ́gbọ́n, ló máa ń kọ́ni lẹ́kọ̀ọ́. Ó sì jẹ́ ẹni pàtàkì. Ó jẹ́ ògúnná gbòǹgbò láàrin àwọn òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá. A bí Múyìwá Adémọ́lá ní ọjọ́ 26 oṣù kínní ọdún 1973 sí ìpínlẹ̀ Ògùn. Ó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn. Lélẹ̀ tó já sí wípé ó jẹ́ ọmọ ọdún 53. Ìyẹn lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ìyẹn ó ti pé ọdún 53 yẹn, ìyẹn ní oṣù kínní ọdún yìí. Òun náà ni Múyìwá Adémọ́lá jẹ́. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ń wo Múyìwá Adémọ́lá sójú níṣe ni kókó lára ọ̀tá le. Ẹ ò tiẹ̀ lè mọ̀ wípé ó ti tó 50 ọdún ó tún lé ní èyí tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, nítorí wípé ó ṣètọ́jú ara rẹ̀, ó sì jẹ́
ẹni pàtàkì. Òun náà jẹ́ arẹwà ọkùnrin, ó sì jẹ́ ògúnná gbòǹgbò láàrin àwọn òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá. Ẹlòmíràn tí màá tún máa mẹ́nubà òun náà ni Bukky Wright. Bukky Wright tí gbogbo wa mọ̀ dáadáa bí ẹni mowó, ó jẹ́ ẹni pàtàkì láàrin àwọn òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá. Ó jẹ́ gbajúmọ̀, ó jẹ́ gbajúgbajà, ó sì jẹ́ arẹwà obìnrin. Bẹ́ẹ̀ ó ti jẹ tẹ́tẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn àmì ẹ̀yẹ lóríṣiríṣi àti ní Nàìjíríà àti lókè òkun nípa àwọn eré tó máa ń ṣe. A bí Bukky Wright ní ọjọ́ 21 oṣù kẹta ọdún 1967 sí ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Lélẹ̀ tó já sí wípé ó jẹ́ ọmọ ọdún 69 ìyẹn ní ọdún tí a wà yìí. Lélẹ̀ tó sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ eré orí ìtàgé yìí ní 30 ọdún ó ti lé síwájú. Ẹ̀rí wípé ọjọ́ náà ti lọ níbẹ̀ ní àtìgbà tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ eré orí ìtàgé ilẹ̀ Yorùbá yìí. Ó ti lé ní 30 ọdún tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Ẹlòmíràn tí mo tún fẹ́ máa dárúkọ òun náà ni Adeniyi Johnson. Adeniyi Johnson tí gbogbo wa mọ̀ dáadáa bí ẹni mowó, ó jẹ́ ògúnná gbòǹgbò láàrin àwọn òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá tí kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Ó jẹ́ igi lẹ́yìn ọgbà àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn eré tí a ti ṣe jáde nínú iléeṣẹ́ òṣèré ilẹ̀ Yorùbá tí a mẹ́nubà yìí. Adeniyi Johnson ni a bí ní ọjọ́ 27 oṣù kejì ọdún 1978 sí ìpínlẹ̀ Ògùn. Ó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn. Lélẹ̀ tó já sí wípé iye ọdún rẹ̀ ní ọdún tá a wà bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ó jẹ́ ọmọ ọdún 52, ìyẹn 48 òun ni ó jẹ́. Ṣùgbọ́n bí ẹ bá ń wo Adeniyi Johnson lójú, ẹ ó tẹ̀ máa rò pé bóyá bíi ọmọ 30 ọdún ni àbí tó tún kéré síbẹ̀, nítorí wípé níṣe ni àwọ̀ rẹ̀ á máa jáde tán, yóò máa ṣáná wọlé ní gbogbo ìgbà. Ẹ ò tiẹ̀ lè mọ̀ pẹ̀lú bó ṣe rárá máa ń ṣe ojú rẹ̀ àti irùngbọ̀n rẹ̀ ṣẹ́ṣẹ́rẹ́. Ẹ ó tiẹ̀ rò pé bóyá ọmọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ ń dàgbà bọ̀ ni. Ẹ ò tiẹ̀ lè mọ̀ pé ó ti lọ́jọ́ lórí tó gbogbo èyí. Ẹlòmíràn tí màá tún máa dárúkọ òun náà ni òṣèré ìràwọ̀ òṣèré tí gbogbo wa mọ̀ dáadáa bí ẹni mowó, tí gbogbo àwọn ènìyàn sì mọ̀ tí ó jẹ́ àwọn máa ń wò bí ó jẹ́ ọ̀kan lára àwọn bí àwọn adẹ́rìn-pòṣónú nínú iléeṣẹ́ ìṣeré orí ìtàgé ilẹ̀ Yorùbá. Òun náà ni Fúnkẹ́ Akíndélé. Fúnkẹ́ Akíndélé tí gbogbo wa mọ̀ dáadáa tí àwọn ènìyàn tún mọ̀ sí Jennifer, òun ni wọ́n mọ̀ sí látàrí eré rẹ̀ kan tó ṣe jáde. Òun ni wọ́n ṣe ń pè ní Jennifer, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ gan wọ́n tẹ̀lé má mọ orúkọ rẹ̀ gangan, nítorí pé Jennifer yìí bó ṣe jáde níṣe ni ó jáde tán tó lámìlaka ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà àti lókè òkun. Ní gbogbo ibi ni wọ́n sì ti máa ń sọ ọ̀rọ̀ rẹ̀ wípé eré rẹ̀ kódà ẹ má fọwọ́ rọ́ sẹ́yìn ni. Fúnkẹ́ Akíndélé ni a bí ní ọjọ́ 24 oṣù kẹjọ ọdún 1977 sí ìlú Èkó. Ó jẹ́ ọmọ bíbí ìlú Èkó. Lélẹ̀ tó já sí wípé ó jẹ́ ọmọ ọdún 52 ní ọdún tí a wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó jẹ́ ọmọ ọdún 52. Ìdí tá a fi ló jẹ́ ọmọ ọdún 52 ni wípé kò tí ì ṣe ayẹyẹ ọjọ́ ìbí ti ọdún yìí, ó sì di inú oṣù kẹjọ. Lẹ́yìn tó já sí wípé bó bá ṣe ayẹyẹ ọjọ́ ìbí ti ọdún yìí ní oṣù kẹjọ, yóò jẹ́ ọmọ ọdún 51. Ẹ rí pé nǹkan kì í síbẹ̀. Bẹ́ẹ̀ bá sì ń wò ìmúra rẹ̀, ojú rẹ̀ àti ohun gbogbo ni ẹ ó ti rò wípé kódà bóyá májèsín tiẹ̀ ni, torí wípé kí ni ẹwà kì í síbẹ̀. Ẹlòmíràn tí mo tún fẹ́ fòfẹ̀rẹ̀ láti lọ máa mẹ́nubà òun náà ni Ibrahim Yekini, eléyìí tí gbogbo wa mọ̀ sí Ìtẹ̀lẹ̀dí Icon. Ìtẹ̀lẹ̀dí Icon ó jẹ́ ẹni pàtàkì tí gbogbo wa sì mọ̀ bí ẹni mowó nínú iléeṣẹ́ òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá. Ó jẹ́ ẹni tí a kò lè fọwọ́ rọ́ sẹ́yìn láàrin àwọn òṣèré yìí, nítorí wípé ẹni takuntakun àti gbajúmọ̀ ènìyàn ni. Ó jẹ́ igi lẹ́yìn ọgbà eré kan tí àwọn ènìyàn ṣẹ̀ṣẹ̀ tún ń pariwo rẹ̀ síta ní ìsìn tí wọ́n pè ní Kọ́lé Oṣó. Òun náà ni Ìtẹ̀lẹ̀dí Icon. A bí ní ọjọ́ 1 oṣù kìíní ọdún 1980 sí ìpínlẹ̀ Èkó. Lélẹ̀ tó já sí wípé ó jẹ́ ọmọ ọdún 56, ìyẹn 46 years ní ọdún tí a wà yìí. Ó jẹ́ ẹni pàtàkì, ó sì jẹ́ ẹni tó jẹ́ wípé kódà
níṣe ni ó ń dán ju ọjọ́ orí rẹ̀ lọ nínú àwọn òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá. Ó jẹ́ ẹni tí a kò lè fọwọ́rọ́ sẹ́yìn. Mo tún fò fẹ̀rẹ̀ mo bọ́ sórí ẹlòmíràn, mo bọ́ sórí màmá wa Fathia Williams. Fathia Williams ó jẹ́ ẹni onírẹ̀lẹ̀ kan láàrin àwọn òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá. Bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe ọmọ bíbí ilẹ̀ Yorùbá, kì í ṣe ọmọ ilẹ̀ Yorùbá gangan, ṣùgbọ́n bó bá ń sọ Yorùbá bíi pé kéèyàn máa pọ́n lẹ́nu láni, àṣé bí ẹni fẹ́ràn jẹ̀kọ òun ló ṣe máa ń sọ àwọn Yorùbá rẹ̀. Nítorí wípé kí ni, ó tún wá jẹ́ arẹwà ènìyàn láàrin àwọn òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn eré tó máa ń ṣe níṣe ló máa ń fi tọkàntọkàn àti tẹ̀mítẹ̀mí ló máa fi ń ṣe àwọn eré rẹ̀. Ó sì jẹ́ onírẹ̀lẹ̀, ó jẹ́ oníwà tútù àti ẹni tí kì í tiẹ̀ fa wàhálà láàrin àwọn òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá. A bí Fathia Williams ní ọjọ́ 5 oṣù kejì ọdún 1969 sí ìpínlẹ̀ Delta. Ó jẹ́ ọmọ ẹ̀yà Urhobo ní ìpínlẹ̀ Delta. Ṣé ti wá rí wípé kì í ṣe ọmọ bíbí ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n bó tiẹ̀ ṣe wà yìí ó tiẹ̀ ti wá di Yorùbá pátápátá. Ní bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ó jẹ́ ọmọ ọdún 67, ìyẹn 57 years. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ń wò ẹwà rẹ̀ lásán gan ó tó lọ́tọ̀ láti má sọ wípé ó tiẹ̀ ti tó ọmọ 50 ọdún, nítorí wípé ẹwà rẹ̀ ó lékè nkà. Ẹlòmíràn tí mo tún fẹ́ lọ máa mẹ́nubà òun náà ni bàbá wa Anta Laniyan. Tí ẹ bá mọ̀ bí ẹni mowó dáadáa, ó jẹ́ ẹni tí kò gba gbẹ̀rẹ́, ẹni tí ó sì jẹ́ oníwà tútù bí àdàbà nínú iléeṣẹ́ ìṣeré orí ìtàgé ilẹ̀ Yorùbá. Anta Laniyan ó jẹ́ igi lẹ́yìn ọgbà ọ̀pọ̀lọpọ̀ àwọn eré tí ó ti jáde láti inú iléeṣẹ́ Nollywood tí àwọn ènìyàn sì máa ń pariwo àwọn eré rẹ̀ torí pé kí ni, ó jẹ́ òǹkọ̀tàn pẹ̀lú bó ti máa ń ṣeré, bẹ́ẹ̀ náà ni ó tún máa ń kọ ìtàn. Ó jẹ́ igi lẹ́yìn ọgbà ọ̀pọ̀lọpọ̀ àwọn eré. A bí ní ọjọ́ 26 oṣù karùn-ún ọdún 1963 ní ìpínlẹ̀ Ọ̀ṣun, lédè tó já sí wípé ó jẹ́ ọmọ ọdún 62 bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, tí yóò sì ṣe ayẹyẹ ọdún 63 ìyẹn nínú oṣù karùn-ún eléyìí tá à ń wò lọ́ọ̀kan yìí. Ẹlòmíràn tí màá tún máa mẹ́nubà òun náà ni Ṣọlá Ṣóbọ̀wálé. Ṣọlá Ṣóbọ̀wálé tó jẹ́ ìyá láàrin àwọn òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá. Ó jẹ́ ẹni tó máa ń pẹ̀tù sí ohun gbogbo tí kì í fẹ́ wàhálà tàbí yánpọnyánrin láàrin àwọn akẹgbẹ́ rẹ̀. Ó sì jẹ́ ẹni tútù, oníwà tútù bí àdàbà, bó tilẹ̀ jẹ́ pé bó bá ń ṣeré kò fẹ́ ìrẹ́jẹ, kò sì fẹ́ kì í ṣe ẹni tí ẹ tiẹ̀ lè fọwọ́rọ́ sẹ́yìn tàbí tí ẹ lè yàn jẹ nínú àwọn òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá. A bí ní ọjọ́ 26 oṣù kejìlá ọdún 1965 sí ìpínlẹ̀ Ondo, ìyẹn tó já sí wípé ó jẹ́ ọmọ 60 ọdún, ìyẹn ní ọdún tí a wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣùgbọ́n nígbà tí ó bá di oṣù kejìlá ni yóò lé ọdún kan ní 60 ọdún. Ẹlòmíràn tí màá tún máa mẹ́nubà òun náà ni Yomi Fashlanso. Yomi Fashlanso ó jẹ́ ọ̀kan pàtàkì láàrin àwọn òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá. Ó jẹ́ ẹni takuntakun tí a kò lè fọwọ́rọ́ sẹ́yìn nítorí wípé ẹni yìí àti ẹni gbajúmọ̀ òun ni Yomi Fashlanso tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀. A bí ní ọjọ́ 7 oṣù keje ọdún 1968 sí ìpínlẹ̀ Èkó, léyìí tó já sí wípé ó jẹ́ ọmọ ọdún 63 nígbà tí ó bá di oṣù keje ni yóò jẹ́ ọmọ ọdún 62. Ẹlòmíràn tún ni Adunni Ade. Adunni Ade tí gbogbo wa mọ̀ bí ẹni mowó, ó jẹ́ ọ̀kan lára àwọn òṣèré ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé apá kan òyìnbó apá kan Yorùbá òun ni ó jẹ́, nítorí wípé ìyá rẹ̀ ni ọmọ òyìnbó tí bàbá rẹ̀ sì jẹ́ ọmọ bíbí ilẹ̀ Yorùbá. A sì bí òun náà sí ìpínlẹ̀ Èkó, ìyẹn ní ọjọ́ 7 oṣù kẹfà ọdún 1976 òun ni a bí, tí eléyìí tó já sí wípé ó jẹ́ ọmọ ọdún 49 lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀. Nígbà tí ó bá di oṣù kẹfà ni yóò pé 50 ọdún gẹ́rẹ́gẹ́, tí a sì mọ̀ dáadáa wípé ó jẹ́ òṣèré òyìnbó ilẹ̀ adúláwọ̀
gẹ́gẹ́ bí a ṣe máa ń fi ń pọ́n orúkọ rẹ̀ lé gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé òun gangan fúnra rẹ̀ ó jọ òyìnbó. Ẹlòmíràn tí màá tún máa dárúkọ òun náà ni Fúnṣọ́ Adéolú. Fúnṣọ́ Adéolú tó jẹ́ igi gbòǹgbò àti ògúnná gbòǹgbò láàrin àwọn òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá tó jẹ́ ẹni tí kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. A bí Fúnṣọ́ Adéolú ní ọjọ́ kẹsàn-án oṣù karùn-ún ọdún 1968 sí ìpínlẹ̀ Oǹdó, léyìí tó já sí wípé ó jẹ́ ọmọ ọdún mẹ́tàdínlọ́gọ́ta ní bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ní ìpínlẹ̀ Oǹdó ni wọ́n bí sí nígbà tí wọ́n bí. Ó jẹ́ ẹni pàtàkì ní àárín àwọn òṣèré ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ bá sì ń wò ó lójú ẹ̀ ò tiẹ̀ lè mọ̀ wípé bóyá ó ti ìchéǹjì díẹ̀ ló kù tó máa gbà nínú 100 ọdún. Ẹlòmíràn tí màá tún máa dárúkọ òun náà ni Tóyìn Afọláyan, eléyìí tí gbogbo àwọn ènìyàn mọ̀ sí Lọlá Ìdíjẹ. Lọlá Ìdíjẹ ó jẹ́ ẹni pàtàkì láàrin àwọn òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá tí a kò lè fọwọ́rọ́ sẹ́yìn. Ó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Kwara tí a bí ní ọjọ́ 24 oṣù kẹsàn-án ọdún 1959 ní eléyìí tó já sí wípé ó jẹ́ ọmọ ọdún 16 ní ọdún tá a wà yìí. Ẹlòmíràn tí mo tún fẹ́ mẹ́nuba òun náà ni Yẹmí Ṣọ́ládé tí gbogbo wa mọ̀ dáadáa bí ẹni mowó. Ó jẹ́ ọ̀kan gbòógì láàrin àwọn òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá. Bí ẹ bá sì ń wò lójú ẹ ó ti rò pé ọmọ kékeré ni, ṣùgbọ́n nǹkan kì í síbi ọjọ́ orí rẹ̀ o, nǹkan kì í síbẹ̀. A bí ní ọjọ́ 21 oṣù kínní ọdún 1960. Wàá jẹ́ pé òun àti Nàìjíríà gan ni wọ́n ti ẹ̀jọ́ gbòmìnira ní ọdún kan náà. Mo bí Yẹmí Ṣọ́ládé sí ìpínlẹ̀ Ògùn, léyìí tó já sí wípé ó jẹ́ ọmọ ọdún 16 lọ́wọ́lọ́wọ́ bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Ní ìpínlẹ̀ Ògùn òun ni a bí Yẹmí Ṣọ́ládé sí. Ó sì jẹ́ ẹni àìlèfọwọ́rọ́ sẹ́yìn láàrin àwọn òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá. Mo tún bọ́ sórí ẹlòmíràn tí à ń pe orúkọ rẹ̀ ní Tóyìn Adégbọlá, eléyìí tí gbogbo àwọn ènìyàn tún máa ń pè ní aṣẹ́wó tó re Mẹ́kà. Òun náà ni mo máa mú wá sí etí ìgbọ̀yín nítorí wípé ẹni pàtàkì ni ó sì jẹ́ arẹwà obìnrin láàrin àwọn òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá. Ó jẹ́ ẹni pàtàkì tí a kò lè fọwọ́rọ́ sẹ́yìn. Ó sì jẹ́ ẹni tí àwọn ènìyàn tiẹ̀ máa ń rò wípé tí wọn ò lè sọ wípé ó ti pé iye ọjọ́ orí rẹ̀. Ẹ jẹ́ kí n máa gbé yín débi tí ọjọ́ tí a bí àti ìlú tí a bí sí. Ó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun tí a bí ní ọjọ́ 28 oṣù kejìlá ọdún 1961, léyìí tó já sí wípé ó jẹ́ ọmọ ọdún 64 ní bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kò tíì pé 65 nítorí pé ó di oṣù kejìlá kó tó pé. Ẹlòmíràn tí màá tún máa dárúkọ òun náà ni Jíbọ́lá Dàbọ̀. Jíbọ́lá Dàbọ̀ ó jẹ́ ọ̀kan lára àwọn àgbààgbà òṣèré ní ilẹ̀ Yorùbá. A bí ní ọjọ́ kejìlá oṣù kẹjọ ọdún 1942 sí ìpínlẹ̀ Èkó, léyìí tó já sí wípé ó jẹ́ ọmọ ọdún 63. Ẹ̀yin náà rí pé nǹkan kì í sí ẹsẹ̀ ràgó. Ọmọ ọdún 63. Bàbá rẹ̀ arúgbó mi tó tiẹ̀ ti pé 100 níṣe ni wọ́n ti máa bà tí wọ́n máa tẹ̀. Ṣùgbọ́n eléyìí níṣe ni ọmọkùnrin dúró sánsán lẹ́yìn wípé ewu orí rẹ̀ àti ewu tó wà níbi irùngbọ̀n rẹ̀ lẹ́tẹ̀ẹ́ máa fi mọ̀ pé ọjọ́ kì í sí ọjọ́ orí rẹ̀. Ẹlòmíràn tí màá tún máa dárúkọ òun náà ni Ìdòwú Phillips tí gbogbo wa mọ̀ sí Ìyá Rainbow. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ lè má mọ orúkọ rẹ̀ gangan nítorí wípé Ìyá Rainbow tí àwọn ènìyàn máa ń pè òun ni ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí. Ìyá Rainbow ó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn. Òun náà sì lélẹ̀ kódà nǹkan kì í síbi ọjọ́ orí rẹ̀ nítorí wípé kí ni ó tọ́jú ara rẹ̀. Òun náà ni kò jẹ́ káwọn èèyàn mọ̀ pé ó tiẹ̀ ti dàgbà tó yẹn, tí ìbá ṣe wípé ewu tó bá wà lórí màmá òun ni wọ́n lè fi mọ̀ pé nǹkan ti kì í síbi ọjọ́ orí wọn, nítorí pé ṣákóṣákó kòkó sì ni ara ọ̀tá ń lè. Òun ni màmá máa ń fi gbogbo àwọn eré wọn ṣe. A bí Ìdòwú Phillips ní ọjọ́ 16 oṣù kẹwàá ọdún 1942 ní ìpínlẹ̀ Ògùn, léyìí tó já sí wípé òun náà ó jẹ́ ọmọ ọdún 63 bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Kẹ̀sì máa wò ẹ̀yin màmá ọ̀tẹ̀ o, níṣe ni wọ́n tún máa ń rìn ṣákóṣákó tí ò sí wàhálà kankan, léyìí tó já sí wípé ẹ tún wá jẹ́ kí n gbé yín débi pabambarì bẹ̀ ní wípé wọ́n ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèré ilẹ̀ Yorùbá ó ti lé ní
àádọ́ta ọdún ní bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, léyìí tó já sí pé ó ti lé ní 50 years tí wọ́n ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèré ilẹ̀ Yorùbá. Ẹ rí i pé wọ́n jẹ́ ọ̀kan gbòógì, wọ́n jẹ́ ọ̀kan lára àwọn àgbààgbà òṣèré ilẹ̀ Yorùbá. Tó ẹni tí wọ́n wà máa fi káàdì rẹ̀ ńlẹ̀, òun náà ni arẹwà ọkùnrin tí gbogbo àwọn ènìyàn tí ẹ máa ń rò wípé bóyá ọ̀kan lára àwọn màjèsín tó ń ṣeré ní orí ìtàgé ilẹ̀ Yorùbá ni, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ o. Orúkọ rẹ̀ náà ni Rótìmí Sàlámì. Nígbà tí màá bá máa gbé yín débi ọjọ́ orí rẹ̀, ẹ ó tiẹ̀ mọ̀ wípé ojú òun ló fi dàbí ẹni pé ó kéré, ṣùgbọ́n nǹkan wà nínú engine tó wà nínú rẹ̀. Tẹ́ ẹ bá ń gbọ́ small body big engine, òun gangan ni ó ń jẹ́ bẹ́ẹ̀. Rótìmí Sàlámì ni a bí ní 30 oṣù kínní oṣù kọkànlá ọdún 1980 sí ìpínlẹ̀ Èkó, léyìí tó já sí wípé ó ti jẹ́ ọmọ ọdún 45 ní bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó jẹ́ ọmọ ọdún 45. Nígbà tó bá dínú oṣù kọkànlá, òun ni yóò pé ọmọ ọdún 56. Tí ẹ bá sì ń wò ó, ẹ ó ti rò pé ọmọ kékeré kan ni, nítorí pé kí ni nítorí ẹwà tí Ọlọ́run fún òun náà ni ó